Okay, kwa asiko yi ni bi gbogbo te tin gbo mi. Gbogbo awo obirin ti aje abile ko lode oko wa. Iya basira, iya Sunday, eyin loro yi kan. Ani un tan kan osi, ko si ode to toro. Idire to fi je pe won ba te ba ni nle yin, eje o ma te yin lorun. E ma ro pe boda lagbaja to sare fun wa lowo ti oko wa o fun wa riun. O feran wa joko wa lo ni. Nti mo nto ni wi pe kaluku nbo ti e ma be aso ni, ko si ile to toro. O wa ko saarin eyin ati oko yin. Tabi oko yin ati eyin lati le je ki ile yin ko toro nigba tenikan ba tin jeure e je ke nikan ma jagun ton koda awon ti won luwo gan won ni wahala mi le je pe test ni koraye iyawe iyawo na si le mara aye toko ko si eni to ni ntan ani ntan kan o si e je ajomo yo sira won ni o ka le ma gbe igbe aye iderun sina ayo yin lola loruko temi tekuteku la rada tomo tomo nla febirin le baba to bi mi lomo amala on point. And be to think good enough, very fairly. I want to watch you, Grace and Solid, I'm a long point.